محمد رسول الله صلى الله عليه وسلم ني بيتي اواي اواني ادوغو بابا وانوكي اغودي ني بيتي اتي مو ميميما رحم الله اللهم با وسادا غفرانا رفوا اللهم امين نبو بو بو اتي بو ازيكو امين يا الله لا تدي بابا مدير لابودي بابا هو سي ابوي بابا سيو جمال ادم الله بابا سيو ذاكر اتبو بون تينجي يسو بابا وانا لما تيني بوكو اوان ابي اللهم صل على بوكون دادا وان امين يا الله بابا واغبا اوكوتا غيدي كي اللهم باوا كيوا امين كي بوكو اوري كو بوكو اوري وان Amen ya Allah. Ati awon to bi won, atawon alfa won. Olorun so ba wa ke gugu won. Amen ya Allah. Baba wa Khalifa okuta gidi. Arama Allahu ayatahu. Baba wa okuta gidi tuni. Arama Allahu ayatahu. Olorun so ba wa goti yin o. Amen ya Allah. Lati ri yin ati gugu ntinje ebi ati gugu ntinje o ma kiwu ni gugu aye. Olorun ba wa pelu yin. Amen. قل هو الله كان هو وطنا ان اعطينا كفا وطني اللهم صل على كريم وبه امين يا الله بسم الله الرحمن الرحيم قل هو الله هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم انا اعطيناك الكوثر فصل لربك وانهر ان شانئك هو الابتر امين اكي ikale tori ojo ti lo ka ma fi kiki gba asiko tori nta be lo asiko fun opo ju asiko ti a fe lo lo ogbu awon baba wa gba baba wa oni suru adam allah ayatum olorun so baba do ti abi ti ki gugu awon baba baba awon alfa wa ti won be nkale olorun so baba wa pelu yin amen alfa wa abolore adam allah ayata okuta gidi olorun so ba wa do ti yin amen era ke jukule alfa wa oko yawo oko yawo na le ma je fa dai da rubu e se ami amen olorun ni so yin da pon amen olorun so ba wa pelu yin o amen era ke jukule aba wa gba agoro اللهم صل على دوتي امين اجون بن بن كاتي يا فاو دار الكرام لا نني اللهم صل على دوتي الفاو الشيخ مصطفى الباني ادم الله اياته اللهم صل على وبلوي امين الله اللهم ولا فا غباني امين بابا دوتي بابا ما فا بي بي فاو عبد الرزاق ني انو غبا مركز تا اكرامكم الله بابا بابا امامنا ان لوي اللهم صل على ري يبه امين يا الله ولا نبي محمد امين اكي اكي الفا و او في تيمي الفا و عبد الجليل وكنت اجدي اللهم بابا دوتي امين ابي تي وان كي بوغو اوان تي مبن كاله ابا تي وان داري اتو اللهم بابا ابا اج عبد الفتاح اوتان ataba wa saminu ni gugu wa pata olomo saba wa duti aba wa yi on la wa ni kila npe aba ta wa leyin kila wole ola wole ola mo be ranti olomo ba wa dute yin na amen aki gugu jama aki kale aki awon ebi iya oma ati ebi baba oma baba wa gba ti won bi aba oladimeji olomo so ba wa duti wa amen mo be ki alfa na wa joko atun ati yawo re ko jo joko lori aga waju yin ayin ka ma ri won be iya olomo e ba waju ko si anfani bi ki a pe pe iru joko yi lati ma jasi wi pe anfani kan abi meji wa nbe nigbati ki se orin le ni awako oro olohun na le ni ki
kawa so kawa meje jojo ko bani kene ka kan si ma da mu wa titi ba bi so kale nti abewi bubu jamaa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh bubu gbani olohun ma da wa pada sana تابعون القرآن الله ما سوى ياتي سورة تقاري نبقى مي اما سوى قوما يبرى سورة مي سورة تقاري ايوه برى سورة مي ايوه ريا سوى قوتين بي لدو سورة تانا تقاري Eri asopo re lodo sura tuniti obere Ite ti mabe Oni bitolu hati nso wipe fi make adi zidikin Enda malikin mukutedirin Okparibe eni nuni Mbati obere sura doteli Oni arrahman Allama al-Quran خلق الانسان علم البيان اوا سوبو فصلك اون لو باري مبني مكعد صدق عند مليك مقتدر تاوان المليك المقتدر هو الرحمن ابلاتي ماريا سوبو تين سورو تناپو ماتوني Oro tana olavagba baba wa van la okuta gidi rahimahullah fasali tiwa fasali kanuni fasilu akoko alfasilu la awwal ono fasali elekeji wale adama allah ayatu baba to jokoi eyin le wa nso fun wa wi pe fasali tanada Tola ebe sura tari la rai atinte mperform atinte seloni toba yato fun iti baba tanase amari wipe faseli ta koko to pari ni ibi o pari si oda ama faseli baba wa okuta gidi pari si vi fi maka hadi sidikin inda maliki mukutadiri onloje ki eyin oma wa sise pelu faseli to bere tin je arrahman eno ba ma babo okuta gidi lasiko ti won lo jihad ti won lo daula da'wa wa ati lasiko ti won lo mima ne luta wa yi ne asiru baba okuta gidi ko siru won meji هو الوحيد في عصره اون كناني اوا كاينا ني وا واكو اوان ما كيو اوان ما تي وانا مبنو اوان تي وان تازا وان تي ساجو لو لي ما لي كوسا وان في اوان ما نغبا وان في مي تي وان يا اولون تان وان تو لا وان تو يان دا مي اوان ما وان بي انبي ابراهيم اتا كوكو تو ونا لو وان يون دا ما وان فولون Baba okuta gidi na wa yonda injo na gbogbo omo won na yonda volohun bi won ti wa lo le pade agba awon agba ko ni baba na ma wa gbogbo ba ti ni agba ko wa yayin baba okuta gidi agba ko wa nbe se ke so olohun ni nbe nbe won ni so olohun se esu ni nbe nbe agba ko se nbe pelu re enzo emi o mu olohun lo le pade agba ko ama tele won gba na aba tun le abo okuta gulu won tun wa si nbi kan o le ko sa lona oku gbogbo awon ti gbogbo mato ti nbe nle yi ti won ma na eko opolopo ni nabi kan ma won wa ko gbogbo mato na kale gbogbo eni ti o ba ti lo ma wa wo mato ofe awon kan fi ara won kale njo na lati ran si olorun lowo lara won won se be toba ti wa lo bi ti awon alagbara wa abo okuta gidi o ma wa se wa se fun wa wi pe esin lohun esin islam ekun di osa ekun di oro ekun di ebo iwo baba oni sango beru olohun
iwo baba oloro beru olohun iwo baba oloya foyale iwo olosun fosunle baba ogudagidi o bere si se wa si fun wa wa si ti o ma jagbe ma gbugbu awon keferi baba mi ojo kan gbugbu awon alagbara ti won ti wonu abagba ogudagidi wi pe oba epolohun re ba da oloju looto owa pate si bi bayi lola olowa si wa si baba so fun gbugbu awon eyan ku ye pade mi gbugbu kalu ko wa pade won awon elebo atunde ajeparo ati gbugbu nkan ti won naya eyi ti won naya ta han yo eyi ti won kilo pe eyi ti won fe to to won si kule kana eyi ti won naya eyan ti o si na to abi baba se be ko eyin te jo nse njo na re baba na baba ba na baba oguta gidi o ma wa se bayi yo ma se la ilaha illallah la ilaha illallah wa ma wa na bele iban na nti e ko ni sise bi to won ka ti e bo ko ni sise iwo le gbe yo kan ti baba oguta gidi gba mewa re wa ma infasa ke wa ba infasa kizaruna beme soke ni beme soke gbogbo àbá tó bá lè serú ntàbọ̀ òkúta gidi se lánàá lẹ́yìn àwọn ọmọ àwọn tí wọ́n fi ọ̀nà rẹ̀ hàn táwọn náà lọ́dọ̀ àwọn ọlọ́sùn jọ náà wípé gbogbo wọn jáde tí wọn ò sì lè jáde. ẹni ọ̀hún náà bá lè gba ẹyọ kan rẹ̀ tó lè gba oúnjẹ ẹyọ kan àbí pàrọ̀ kan kọ́ jáde káwọ́. ayé ti dá ayé tó bìlà sàrà ayírù jáde fesibúùkù olóòlè gbà á káwá bíbí wọn á hàn ọ wọn sì kù wọn bá ti kọjá gádà múrò ni a má júwe bí wọn wà fún ọ ìwọ náà wọlé ọsà olè kó. mẹ ìfẹsà kìsàrò náà wùlò mẹ. bàbá wa gba òkúta gidi wọn ṣe bẹẹ wọn wá là á kí wọn jásí wípé aláwo kan lọ pa wọn ẹlẹbọ kan ò rí wọn pa ológun kan ò rí wọn pa onísàn gbóhùn ò rí wọn pa ẹni ọmọ nǹkan aránsí ni tó máa àbìlù gbogbo ẹni wọn aránsí bàbá náà wọn ò rí pa gbàtásìkò rẹ tó lòun àtọlọhún jọ dúnàádúrà wípé iṣẹ tí mo fẹ bí ọtí tó òun náà sì lóhun ṣetán àti ìmọ àbọwádọ rẹ. wà á máa ń fa àṣà àkìsàrò náà olú mọ́. sebe ara ti ohun kuku ajẹ abi abawa ilẹ yìí náà kọ abawa òkúta gidi lẹyẹ gbogbo àwọn alágbára èyí tó lóun ń fò àtẹyí ti ń rìn lẹ àtẹyí ti ń wọ àtẹyí tó lóun lè pe kinní kan gbogbo ohun tí wọn pè wọn pè lérí bàbá náà bàbá náà fínísì gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ mú àlékayé àdàdì ẹlẹ́gbọ́ olóòsà tọ́dẹni tí ń kírun látara àfàgbọ̀ òkúta gidi. wà á máa ń fa àṣà àkìsàrò náà olú mẹ́. bàbá wa kàlífà èyí tí bàbá tó bí yín fílẹ̀ fún yìí dáa. máa ń fa àṣà àkìsàrò náà olú mẹ́. bàbá tó bí yín ti sọ fún yín wípé ntòhún bẹ̀ yín èsè owó òun ọbẹ yín pé ẹ máa kọ́ lékì bí ẹyẹ o. ẹnfàṣà àgìsàrò náà olúmọyìn. bọ́lọ̀n bá mú wa ẹgbà bí ọba mú wa ẹ má fa o. ẹnfàṣà àgìsàrò náà olúmọyìn. wọ́n bá mú mọ́tò wa ẹgbà bí ò mú wa ẹ má fa. farabalẹ̀ àfà wọ́n ti bàbá òkúta gidi wọ́n padà tí wọ́n lo mọ́tò ni. bàbá ni táwọn wa lò láyé kọ́hún mọ́tò kọ́ ọmọ wa wáyé tífì kọ́ ọmọ wa wò láyé ọ̀gbọ́ kìí ṣe mọ́tò mọ́ wa lò láyé ipò yàrá àwọn èèyàn padà ń wí pé ẹ ti ṣe wàhálà púpọ̀ kọjá kẹ́yìn náà ọmọ gbádùn tó kù tẹ́ lò túláàsì ni bàbá náà fi lo mọ́tò túláàsì bàbá náà fi wípé mo fẹ́ lè sọ wípé bàbá náà owó tv tó fi lè bá ọlọ́run tíra ni bàbá náà máa wò bàbá sì ka tíra dáadáa bàbá wa fi àníyàn re àti ẹ̀mí re àtẹ̀mí tọ́ mọ́ èyí lè ṣe jihadi bẹ́ẹ̀ fọlọ́run ẹmí rẹ lè má dàpọ̀ mọ́ tọlọ́hún kí lè pé tọ àbá àbá àbọ̀lọ́rẹ̀ ẹ̀hún kan
ababo lo re netifi ta won ara oni baba si gbe wi pe anetifi ko mu ni e wa wo laye olohun mu ni e wa wo oni won fortifi ohun wa pe eleran eleran ohun da eleran be yayi o allah tolohun tira mu ni e wa wo tira mu ni e wa ka in faza agizaruna uluma yale nema ko du ti sheitani lo Oh, no, but don't know what is your land. You need a book with a giddy. Be a basukuma. Ah, if you have a book with a giddy lassa, I have also my toara. I'm about a book with a giddy more. And almost Satima Hale, not a Tilakumari. That book is a wash. It's about a book on a daddy. Was in a daddy. But we don't have a walk and moza. They have a walk and take your grandmother. About what you walk with my baby, the baby, my baby, or what I call it. Better miss if I walk and get your baby. Baba yin dupe be ifaza akisaruna umuman be ba ni ma to ma me titi ifaza asilamuna walakin faza gini sio asilamuna domiran molana sheka adam ijo tan wale olopo ma zo oro baba wa miskin oro baba wa kewan baba tinubu ijo jo baba na ku si adam wa aba agba oguta gidi arin ewo won lo lejo ko si ibi won joko si dinner bo ti dinner to na mo la na se adam on se wa si lo lasiko ti baba se ka adam an pa asgo dan ta lo won gba na ti baba n ta ti baba n je won je baba ti won so lasiko na bi baba ti wa ri be baba wa wo keke be ro ti po to njo na ta wa ba po baba o mense nikan to ju aba oguta gidi lo baba kan na wa bayi ni pe awon sojo olohun se adam lo pe won ni sojo olohun allah aba ni awon sojo olohun se adam ni awon ni awon ayen won ti femi won le forun pe nti oba se ko se aba se adam ni a man ti won fi ko nkan won wa se debi o sa won ko gbogbo e a man ti won lo ti won fi nko allahu akbar se ka adam sayin abo ogun tagidi baba to bi se ka adam sayin won eni se adam ba ti sayin olohun lo sayin e wa ma ifa ولكن فاز أسلامنا ضميرا ولكن فاز أسلامنا ضميرا بابا يا ودا أولا لما يافا تم بلعي تم وباتي نياجي أجيبا بابا نوام موافا كن قرأ بابا بابا ماري سافاني baba oni ti kokko ma kilo se kilo se baba kokko de police station won pe e kokko jule na gbogbo n to ba se eyan ama kokko ro sun kini ni ah I ma lo fe gbe sun ko to ma bere kilo se allah baba na da pupo e meji mo se wa si loju won mo se wa si ile afanda loju won mo wa se lodo baba wa gba ya salam ni bi aya baba ajo ko bayi ngba mo pa lu wa si baba ni eyi tin wi ni si le logun odun le eyi tin so yi baba ni mo fe gbo wa si re na ni baba oguta giri wa so ndo na yi olohun yo o ti wi nanu allah ngba mo se wa baba ni olohun yo to ba ja si wi pe aye lo n royin abi yirin yirin aye ni jade lenu re ada ada aye ni wa si re ti e se tolohun baba oguta gidi ni yin le esile mi iya yin lati ma ja pelu re la ilaha illa ibi ti ti ma ba oja ni sinadi ti gbogbo aye o si ma pe nbo oja emi na dupe nju baba oguta gidi wa so fun mi pe afa ni mi ah baba oguta gidi so pe afa ni o ah oni wa si ni o alhamdulillah baba oguta gidi o gbe fe mi ehun lo fa temi na fi tan si wala ipe enu ri wa awo ma keke o wa ri n to jade lenu wa o ti wa fi wu ola wa kale to la hun o si ti de bayi iru eni o wa se be igbo ola na wa de awa na o gboro ma ma san esan fun awon omo won
ìdíre tí mo fi bùkátà lé òkúta gidi. Wọ́n máa ń fọ́sà àgìsàrò náà olúmọ. Ìmọ̀ kí wọ́n bí péyàn lẹ́nu ọlọ́run. Máa ń fọ́sà àgìsàrò náà olúmọ. Ìtí wọ́n bí péyàn lẹ́nu ọlọ́run rèé. Conscious ẹ̀mí rẹ bọ́ bá ti má pẹ̀lú ọlọ́run sí ni wọ́n bí péyàn lẹ́nu ọlọ́run. Ẹ̀mí àbá gbòkúta gidi má. Irú bí wọ́n ti wá rí náà ni àlífà náà rí. Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Àyà kẹ́bẹ́ náà Kùránì tọ́lọ́run sọ pé àlẹ́rìíná àmàlú. Wà tàbá àti hun búrú yàtọ̀ hun bí ìmáyì. Wàlẹ́dí náà àmàlú. Wà tàbá àti hun búrú yàtọ̀ hun bí ìmáyì. Alhakina bí dúni yàtọ̀ hun. Yọ̀ọ́ dàbọ̀. Wà máa àlàtí náà hun mí ní àmàlí mi ṣe yìí. بما كسب رهين والذين آمنوا أبا الله كتا جدي تجني تبر ولون أجيوني إيماني بابا نا بس جوكوي بقول سبب بلا كون وما ها وما ها وما ها ني مجي قادم وان بكرة وري وان بقوا وان فا بس ها وفوق لكم وان بس ها وفوق لكم وان أشوتي وان سي و بي وان سي و ناري بس وان تيري كاني èyí bí tàlí báyìí bí bàbá tí ó wọ̀ọ́nù ẹ̀ẹ́dógún gbogbo ẹ̀kọ́ ni ẹjọ́ bàbá tójútójú ẹjọ́ bàbá ti áráká ẹjọ́ bàbá takin ẹjọ́ wọn ti mímà bí àbá àgbà òkúta gidi bá ṣe báyìí nílùú yìí tí wọ́n sì sọ̀rọ̀ yìí lóko dáadáa tí wọ́n sì fi haíbà àti ìsìláàmù kalẹ̀ bí ìtàwọn ti jẹ́ ẹ̀ta bọ́lọ́run ọba bíru eléyìí sanwó lẹ́sàn-án rẹ̀ ayọ́kẹ́ fi sí wọn àmì èyí tọ́lọ́run ṣe yìí gbogbo wa ọ̀kẹ́ fi hàn. Wàlẹ́dì náà àmàlú. Wàláyé àwọn ó sí rètí lọ́dọ̀ ọlọ́run ni. Wàlẹ́dì náà àmàlú. Àwọn tọ́ba bẹ̀rù ọlọ́run. Wà tábà àti oṣù rí ìyàtọ̀ hàn bí ìmáàní. Wọ́n sọ fún ọlọ́run ni pé kọ́yọ̀ ń da fún mi láti rí ìṣe báyìí. Alẹ́ àná lóru àná ń bẹ ní Dáníẹ́lù lọ́hùn. Ní olúwa olúwa kílẹ̀ pé bólúwa dúró ẹ̀rí gan lọ́hùn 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 lọ́hùn. Àtìpá mo ti wá dé tí ìfojú lé oorun tí mo fi bọ́ sí Jákúmọ́lì mo tún wá ṣe wàhálà ní Jákúmọ́lì dáadáa ìwà ń sọ fọ́lọ́run pé kọ́yọ̀ ń da ohun yìí fún mi láti fi ná lọ́dọ̀ àbá àgbà òkúta gidi ọlọ́run sì yọ̀ǹda rẹ̀. Wàlẹ́dì náà àmàlú. Àwọn tó bá bẹ̀rù ọlọ́run tẹ́jẹ̀ ní ire. Sórí ìyá tó hàn bí ìmá. Àwọn ọmọ wa wá tẹ̀lé wọn pẹ̀lú ìmánì. Wọ́n gba ìmánì yẹn. Wọ́n jẹ ogún ìmánì lọ́dọ̀ àwọn tó bí wọn. Ọmọ àyóhùn tó bá gbẹ̀sẹ̀ lébi tí bàbá rẹ̀ ti gbẹ̀sẹ̀ kú. Àlàkí náà bí ń sórí ìyá tó hàn. Àwa náà máa bí jẹjà bá a ti bàbá tó bí jẹjà. Àlàkí náà bí hí. Àlàkí náà bí hí dúrí ìyá tó hàn. Àgbákò tí ò ṣe bàbá rẹ̀ àníjó ṣe wù náà. Àlàkí náà bí sórí ìyàtọ̀ hàn. Iyì tí bàbá rẹ̀ ń gbà lánàá ọmọ náà ti gbà ẹwọ̀rọ̀ ọsọ̀rọ̀ yọlọ́sùn ọ̀sọ̀rọ̀ yọlọ́sùn ẹwọ̀ nǹkan. Nígbà tí gbogbo ń kálukú sá ẹ̀yin náà lẹ́tún dìde wípé a wọ́n àwọn afi iṣẹ́ bàbá mi lẹ̀ ẹ tó jẹ. Àlàkí náà bí sórí ìyàtọ̀ hàn. Bàbá òkúta gidi ti fa ẹ̀yin lọ bí tí kú wà ẹ̀ sì kú. Àlàkí náà bí sórí ìyàtọ̀ hàn. Kí ni orí kú tí ọ̀pá ó tún wá kọ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ pé àmì àtàwọn ọmọ mi abẹ́ kú fọ́lọ́hún. Ọlọ́run wá ní gbogbo ọmọ tí bàbá náà bí ọ̀wá sì kan tí bàbá náà fọwọ́ gbèsè. Ọlọ́run wá yẹ gbogbo yín fún wa. Ìhùn náà tó ní kábà yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run wọlé bí mo ti wí yìí ọlọ́run mẹ́sà bá wa kẹ́ bàbá wa gba òkúta gidi. Àmì. Ẹni ọba ṣe àmì ọlọ́run òjò dá fún òun náà. Àmì wàlẹ́dì náà àmàlú. Wà tábà àbí oṣù rí ìyàtọ̀ hàn bí ìmáàní. Àlàkí náà bí oṣù rí ìyàtọ̀ hàn. Àbọ̀ mẹ́ lépa bá wọn. Wọ́n mọ àlàtì náà hàn mí àmàlí mi ṣe é. Àní yọ̀ nǹkan kan kúnú sẹ́ẹ̀rí wọn. Kúrò mú rí ibi máa kásẹ̀ bá rọ ní. Item one, item méjì náà lọ̀rọ̀ mi. Item ẹlẹ́ẹ̀kejì àwọn aláròye ti ń bẹ lẹ́yìn mi yìí fún ọ dákẹ́. Ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Ẹ bá ń bá wọn aláròye sọ̀rọ̀. Ẹ bá jẹun tẹ jù wọn láì dẹ́kun. Item ẹlẹ́ẹ̀kejì bàbá ọlọ́mà bàbá wa Shuaib Ọládiméjì àti ìyá wa Bashirọ̀.
emejeji o meke ni esese bere aye ni wa si ti mo fe se fun yin ohun ni wipe gbogbo omo to ba jade lara yin e ma fe ran omo kan jo kan lo tori ko se ni ti omo omo ti o la won lodo olohun allah exam lo ma tolohun fun wa wadia ni won in tolohun gbe pa ma fun wa lowo na lo ma to ba dal kiyama olohun o pe baba ko kakale yo si bere omo to hun fun omo mejo mo fun gba to wa laye a meje joda ti o ba ti ri won present bo olohun yo wona abi ko present meje jo yo si present won good in good way ogbo ayagun ase fi mi ase mo re bohun so yo present won in good way ona to da lo gboro fi present won omo re gboro lesson gbogbo awon mejejo gboro lesson awon mejejo gboro niwa gbogbo nkan tolorun fe gboro parisaro mo to ba bi bi mefa lolorun ba bun o gboro parisi be bi mefa bi marun ba yanju te yo kan o ba yanju ti o je tolorun ti marun je tolorun a qualify re a be yo kan a ga bi sadan wo mo ni e gbo ama obi gbodo gbiyanju leri omo e tori ko se ni to ma omo ti tu eyan se ko se ni omo o le jo omo ti eyan wo wi pe iru omo wo ni aleleyi bo leleyi aleri o le ri bakan olorun le bi sadanwo bakan o gbodo ko ti tori adanwo re ni mashallah o gbodo ma wi pe nu exam olorun se ti gun ona ko se pass lare bẹyin mejeje o se pass lara ara yin toko o pass lara yawo ti yawo o pass lara oko lẹyin mejeje gbodo pass lara awon omo kawon omo nu o to pass lara tin na oke nu awon odo o je eni ti muti o ti ba fasi kini o bere nje aye re pelu ko ma muti ko ma lo pati ko ma wa ti oda ko ma so sina ko ma se ranu ko ma olohun ki sesin muslimi sini gbogbo bi ti oda le ti ma ba olohun wa bun lomo merin aba wa shuaib ya allah o ma meru mo olohun mu o ma merin iyawo wa je lesin oko je fasiki bi awo ba wa kirun oko ga ma wo ni lo koja legbe re egbe na ni o gba koja gbe o ba kirun na won o lo bi afa lo o ba ni di nkan ko ko ma ko ara won be won fi wa bi ma koko be won wa leri e won bi me eleke ji be won wa leri e o bi eleke eta ni wa je odi ogboro o si je oyaya o di leti o si ya oyaya ko le so ko si gbo o se wa bi eleke rin ohun na tun du o pe lo ma won wa nba lo be won nba lo be baba yi wa wo wi pe omo merin mo bi ibo lo ti gbe leyi wa o di leti ran ohun o di leti ri o tun yaya ko le soro o ti ye iran mi kan o yaya ri ko ma le soro a da lenu nle wa ni eti wa si la nle baba temi ni ibi o ba ti lo mo gbe lo le oko omo na ti yawo e ibo oko omo na ti yawo e yawo bere si to omo na o bere si to omo na o bere si to omo na omo yi ti wa di mukallaf o ti di eni ti olohun gbe ora yan ko lorun ama lati kekere ya ti ma mu lo masarasi ya si ma mu lo le kewu olohun wa se karama fo mana lai gboro ati lai le soro to ba ti joko ti awon ti nkewu lati nu emi lo olohun ti nko e alhamare ni ma alquran lati nu emi wa o ti wa ma alquran ama ko le ka kò sí lè gbọ inú ẹmí òun ló jẹ sọ pé alukuraan bó ti sọ fún anabi ọsọ ní ọńdà alukalamu nafsi inú ẹmí lọlọrun ti ní malaika ń ju alukuraan sí fún anabi muhammad
الله عليه انو امي انا لو اون تي وان كو ما الى القران او تي وان ما قران اوان ما متتا يوكو وان وا نلي القران دي وان كي وان تي كوجا يسو ميجي اوان تي وان غورو تي وان سي لي سورو تي بابا في وان سي فاري تي في وان سي يانا وان وا تي كوجا يسو ميجي اوما تي او لي غورو تي او سي لي سورو اوان سي تي مودي دي القران لا تو كيدله اما كو لي وي اباك الله اويا بابا ما كو اوما نا ما قران تي اوان بو ري وي iya na ma ko ma na ma alquran ama mu lo masalasi tasu ko ro ko gba ti wa to o ma na o dele yo salu ara o wa di ojo kan aba wa shuaib ati aja wa basira abi mo be kan meje di ogbo mo si fe ki gbogbo obere tin be yan yin ko mu wa si nbe awon kunre tan be yan yin na ka mu wa si nbe ko da wa fa ka mu wa si nbe ene kan omo omo ti o so lu ko re o o le jo ma to he tinu o ma re do wo pe a eleyi o le je yan laye o le jo un na ni o pada so ru ko ti o da yi do lo inu asa olohun ti saba ma se nanu o ma ta ba koti na ni oku ta ta ba so nu ta la ni di e ma un na ni o pada digun ti o mu ile lowo Allahu akbar e ma saba sele be o wa di ojo kan o ma yi ojo ko le baba le wa gbe o ti saaju ti waju bayi baba wa mu oti en to sinu ton bila en wa mu en wa mu asiko run wa to won pe Allahu akbar baba san gbe oti ti e lo ni isan ba ti e lo isan ba ti e lo isan ba ti e lo o mo bi so mu oro mi kan wi pe oti mu ene ti oti ba di adawo fun won fi sadawo be lo mi tore mi ri en ti ri ti e lodo mi dada toko un mu ya ati yawo mo ko wa pe adanwo oko un lo ti lo si ma sun fun oni afi to un o ba ro wu nikan lo mo ni debe to ba ti wa mu tan o ma ble mu are emi ma so fun won ni pe e ma ki un o bo ti mu na ma lo ki un be bo ti mu na ma lo ki un be bo ti mu na ma lo oni oro pe eni o ba mu ti ko gboro ki un ni ogoji olorun ni gba won ogoji ojo anle awon ti mu ti a fe kun ri ogun ti won fi poti le kilogun re ohun ni wipe inna salata tanha anil fahsha'i wal munkar irun ni oko ti fun o ni oko o le fun o ni oko si na fun o en to ba ti mu si na tin kiun to mu o le tin kiun eni o ti ba jadan wo re adanwo ni ko ri fi le eni o ma ba run re lo ko ma fi si bi won wipe wo olorun agba ko ti nbe lara won yi ba won yo olorun o si yo baba ni o ma kirun logoji ojo ti o ba kirun jo la ma ti o ku yo ku le ni pe mu ti yo tun ku le ni pe ko se olorun ti lo agba ko meji lo se a wa ran lowo be fora re olorun o pada yo le mele ngba ti o ba ya be me ti manu e gbo bi mo se kini bi mo ti manu okunrin yi wa gbe o ti won kale bayi ni wa mu won sa ngbe won ko daun e wojo tolorun fe sanu re omo aditi ti baba ni owulo tolorun ko lohun ni tolorun o le jere e omo yi ke sumo baba re iwon suku baba wa bi pe kini ko lekun o so ko omo ko gugbo pele ti o ma so e won ni ko lekun e won ni nsio baba san fo wara leja emi ma ru omo si o wa pe ya re o wa ma re o omo to bi ti o le soro omo to bi ti o le ti ogbo nta nwi abi pe kini nse ko gbo pele ti o fun wa lesi emi o ma ku eri bu tin so iya wa fowo ra mo eleri iya ma bi ti banke soro eh abiyama obi o wa sumo ya iya wa se bayi won fun ni ishara kini nsio kini nsio kini nsio la ilaha illa allah muhammadur rasulullah aso ma ti dafa allah aso ma ti di afa babo ma iyo ma bo ma se lo bi alquran ni o ba gbe qur'ani o wa ju baba re bayi se se ma wi pe elede larubawa ni won laru ile larubawa le yi ti sele idi won ni won yi se kun o ma ma alquran o wa si are kan wa alquran o wa fi o wa kan o kankan be fun baba re a ju wa so ai o ma ti baba ro pe o le wulo ti ya na won o pe to ko le wulo fun mi lo to ami mi o si si olorun lara re e le so nu igba ti o si o kankan be pẹlu ẹku ọwọ fọwọ kabẹ ọfọwọ kabẹ
baba ni kini ni bo kan igba ti won wo keke bi to bo kan o se dede bi tin pe ya bati inni akhafu an yama baka asabu minan rahman fatakuna lil shaytani waliya abati inni akhafu an yama baka asabu minan rahman ibi to ma si fun baba re mi lil shaytani waliya baba oni suru abi baba won suru olohun oni gba suru lowo yin o amen olohun oni gba suru lowo yin o olohun oni gba suru lowo yin o in to ma sinu o wa ni ya abati o ma npe abati alquran lo ma fi o ma fi coach fun baba e bi pe wo baba mi inni emi o ma re ti obi ti igboro emi o ma re ti ile so akhafu to ta ile so ata igboro mi itin ba mi leru tin fin sunkun ni pe anya ma zaka azabu min arrahman e fe ki ya olohun o mu o e fe ko olohun o fi ya di o e fe ko dal kiyama lo fu e fe ko se ni fun waju olohun e fe ko nso fun waju olohun o ti to o ti te mu yoko yin se ri azabu min arrahman ira te nse yoko yin se ri azabu min arrahman aye se olohun yoko yin se ri bu azabu min arrahman e fe ke dodo olohun lo fi bo kuna le shaytan wali be bayi le kun bayi ataye ati shaytan close friend le jo je lal kiyama ko ba dal kiyama torina baba mi e fi gugu ranu yin le se ri bo ti wu be imale orun imale n to ma ye wishi wo okan baba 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 wa bere kun e ku iwa po baba wa nsun kun ni hu en hu iya wa nbe ah n wa hu n wa hu baba wa ni atoti ati sina ati club ati gbogbo bi ohun lo ohun ola wa si ti omo to mu ro pe o le wuro fun ohun laye to o ti kan lo wa do wa si fun ohun Allahu Akbar ohun jawo nbe lori baba wa jawo baba wa bere si kiun ni wa mu omo re lo o kiun la popo o ki le keji ngba ti o di eleketa baba wa pari irun ta baba wa mu omo na o gbe eri re maya baba wa ni wo olohun to ba ye pe a to ba ye pe oro ti o ma mi yi wa si to se fun mi yi lo ja mi ku lodo shaytan lo sun mi mare orun to ba ye pagbara re olohun lo mo na bi se be mo be ko la lohun ko si ma gboro lati sa ya abati godamo inni akhafu ayyama zaka azabun min arrahman eh fatakuna li shaytan waliya seribi tin wu be le kana o ti ye ba won o ke gbo ohun omo le kan to ma n pe alhamdulillah allahu akbar o ma si so ba jabi allahu akbar baba wa ni lagbaja oni na o ma si se fun baba baba na pada si se fun mi igi to ro wi pe boya ko ni wulo fun ohun lo pada wa di n to dile mu masha allah a gbodo fi omo kan ka bi sayana abi ka yan ni ko si pele yo le wulo fun wa tọ́rẹ́ nìkan ọmọ bíi tí ó kan yìí gbó ọlọ́run lọ́mọ ọmọ tí tún ẹ̀yìn ṣe níparí ọ̀rọ̀ àwọn ọmọ tá a bí tá a ń tọ́ yìí ká tọ́ wọn sójú ọ̀nà islam èyí tọ́ lọ́mọ bá ní ó bá wà dàgbà tọ́ bá ti bàlágà ìjọ tí ọmọ bá ti bàlágà tó ti di mùkálàfù tó ti dẹni tí a máa kọ ẹsẹ rẹ kalẹ̀ dágbé mùkálàfù náà nù ìjọ a máa bẹ̀rẹ̀ sí ni máa kọ ẹsẹ rẹ galẹ ọwọ rẹ ti tẹsínu tó bá ti dijọ náà ijọ òun ni bàbá àti ìyá ni ọmọ òní si ọmọ òní a nílò àkáǹtì bàbá fún ọmọ a nílò àkáǹtì ìyá fún ọmọ a sì àkáǹtì tiẹ náà pẹ àmọ ọmọ tí ọba bàlágà ọmọ tọba wá ní kékeré tí ò ti bàlágà tẹ ẹ padà síwájú ọlọrun irú ọmọ àná ó kó ọlọrun fa amakọsẹ ni wọn fẹ kí ọmọ àwọn ọlọrun kéke èyí tó bá sì lọ tí o ti bàlágà ọkọ ọlọrun fà àwọn ni gilmanu mọkànlá dúnà tó lọrun sọnà alukurani torí ọmọ mùsùlùmí tí wọn bá bí tí o ti bàlágà ọdún mẹta ni ọdún mẹrin ọdún márùn ni ọ wá padà sọdọ ọlọrun ọtọmátìkì àlìjẹ náà lòun
awon fa awon ile ki wa na ibrahim ni olo e ma le ki to dale sal kiyama olo ma ja mo olo ma je wole te umbe o ma je wole te umbe o ma je wole te umbe o abi ta lo le ko ma wole do ma ke ke ti eti ta nke yin na ko ma ke wa bo oguta giri yin na da ko ma ma le ke wa e ni ke wu ibrahim ni se o al kiyama o ta ye yin na le ma ke allahumma amin ama o ma to ba ri be to ba kun kekere be odo ma aljanna gbogbo ara si be won aljanna abe ka ma wa aljanna a le be ko ma wa kuni kekere be yan bayi ti di mukallaf bo ba ku e gboro su o aljanna re ba ti wa yin si e na ba ku ni si a gboro yin pe ha aljanna ni lo a gboro wu be a ti gboro pe na ni lo tora wa ka ni isabu e ama o ma keke ti o ni ese kankan olohun o ti gbe seran yo ma beni onda alul fatra ina ni o wa risala o ti dodo re nu ni kodo le ma gbo wa si bi won tin gbo wa si ila ma kekeke yi won ke gbo wa si ni te wulo fun wa ama nti won gbo yi yo ran won lowo lasiko ti o ba bere si wulo fun wa yo ran won lowo pe ngba ta nbe kekeke nta awon baba wa nso fun wa ri yo se o kan wa ro die ni ama won o ti di eni ti olohun o ka lafa awon faraidu le si ni aba wa shuaib aba wa guru aba wa albani oda ejia kewu die nbe ayakumullah laare yi aba wa office mi adaba wa bolore gbogbo eyan alfa eja kewu die nbe agbo wi pe oma muslimi to ba ku ti o ti di mukallaf aljanna ni o ma ke feri elebo olosa elegun oloru o ma re na wa ti di mukallaf o na wa ku be ni keke ko ti di mukallaf o na wa ku be e mo lo nlo arama allah wa yatakum ni ma da e ba wa yanju re won ti ni ama da ma Qasim odide o lo le o lo iwode salati imoni o ma lo tori mukaddamu kaluna mukaddamu Qasim ele salati inshallah mukaddam metta ni mbele yi mi musi wayi aba alifa wa nene amma ti ko ti wa mukallam aba albani ke ti wa mukallam musulmi lo abi ama ye pe aljanna ni nlo tora awon to bi musulumi ni won si bi ohun na sinu islam elebo wa bi ma olosa bi ma oloro bi ma elegun bi ma oma yan wa ti wa mukallaf o ti oda nigba ti o ti wa mukallaf ohun na wa ku be risala kan ke dodo re ke ti ri nkan kan gba o ti ba en jo wa ti wa mukallaf won ni won ani ko ese kale fun o ti se amadi le elegun ni won lo ti jade wa o wa ku lori re sali janna lohun na nlo ni abi na ni nlo a ni ba yin da mani si oda e je wa je re die e waju oku le ki bo en facebook yi awon ti sare ma jade ni ko wa jade ko yanju eyun laarin ojo meta na mo fun wa ko yanju e asama bere n to ba ruju lowo ara wa aba ni bere ma oda ibi bere da alakoko nbe ni wipe bama ba ti wa be akoko ni pe la yughazal o ni we wala yukaffan muslimi o ni faso sila wala yusalla alayhi a ni ki run sila o ti ba o da ba won obi re ba ni e da ke ba won sin islam wa gboro sin be wala yudfan fi maqbarati almuslimin a sin sin si a ni muslimi o da agboyin wo be ibo ni nlo ina ni nlo ni abali janna ni nlo mo ju yin wule kini ma siru re lohun o ti wa e ma da lohun ni o tori ba ba wi won ni o ni wa lohun lohun ma fe wuju o ni kini gan oda yin ma oni ka lu ko so bi kani sa nlo so won ati awon ma musulumi won jo wa nu aljanna ni abinu na lohun wa da won do won wa ninu aljanna
on ga lu ko mo yan yun na mo ma o gbo ayakum allah eh ama ile so yun emi na ji yun le assignment ka jo ma yan bi e ba ti mo yan ara wa nu ama ma ji ada ke oro mi ma imana ni wa ma elu da wa yi imana baba sheu kamari ni we ma wa ni si adama ni we ma wa la ba gba lagbaji awon baba wa gba lagbaji ti won fi mi ma le feyin imayina ni won fi da won ma ka akiri gbogbo aye o so pa ta be da ta ni jasagbo mima ehe ona e se yo ma go o de le pe ngba na ohun nikan ni ohun ma o mi nikan ki mo ma awon to ma po o ti ba won aba won yan ni di ibere ti mo bere yi awon yan ni di e won bi wa ni emi na wa bi eyan fun wa nbo lo ma na nlo to e pe kefe ni lo bi o si ku lai ti di mokalab nbo la bore alijanna ni nlo ni abi enu na ni nlo o ni wa si nanu wa si ni mo bere kan la na be ai ni yan dawun mo tun bere kan jo ni wi pe apata e ma se lasi mi laaro e si ma se wasifa ni role apata ko to di pe awa luma nabi gan de ohun ti se lasi mi fọlọ laaro yo se wasifa mo wa ninu alquran na lo wa a ti dene fun wa ko ba wa wonu alquran ko si wa jade wa o ji wa awon baba wa so pe bayi won jade pe ha o tun ni kini oda a ma ju si yin be oni kaluku o ma yin ba won na baba wa gba abo minu wa si minu eyin na ni a fi gbogbo eleyi sori re inu ile abo okuta giri oni baje amen inu ile abo okuta giri oni baje amen en hola na en holo ni lola yo tun ma holi amen gbogbo nti njo ma kewo okuta giri lato kedele ade yi tin be lokere e tun gbo te tun so kan pe okuta giri ga to be nlu kan eh do ai maye lu be akramakum allah baba wa gba olo masa baba ke baba wa ku tagiri amen o ji ke gugu awon afa wa tun wa do mo lana sheik adam olo masa baba ke wa baba sheik ya ya olo masa baba ke wa gugu awon alfa wa olo fun wa lokan bale baba mudirul markaz olo masa fun wa lokan bale maji oja munabi ge oje wa olo muhammadur rasulullah subhana rabbika rabbil izzati amma yasifun aba